January títí wá di December ò ń jata Olódùmarè bẹ́ẹ̀ ni ò ń jẹpo Olódùmarè ò ń mumi tọ́ba adániwáyé dá ó wá ń sunkún wípé ò lówó lọ́wọ́ lẹ́yìn kó o máa dúpẹ́ ọ̀pọ̀ lẹ́jọ́ wa ó tó ti filẹ̀ ṣaṣọbora ẹ̀bẹ̀ tó yẹ kó o máa bẹ ọba tó dá ọ ni aláàánú tí kò ní wo ẹnu ẹ̀gàn aláàánú tí kò ní wo rọ́táyé ń pamọ́ mi aláàánú kan ṣoṣo tó ju gba ènìyàn lọ tí ó tan ìmọ́lẹ̀ sí ògo ayé mi ẹlẹ́dàá mi jẹ́ kó wá mi rí. Like this video, share this video, duet this video. Afari Ogun TV on YouTube. Please subscribe.